Ẹ kú dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Jẹ́ kí a gbàdúrà. Baba ayérayé nínú àwọn ọ̀run aṣẹ́ lọ́ba fún àánú àti ojú rere tí a rí gbà ọ́, nítorí tí ẹ jẹ́ kí a rí ọjọ́ ajé tó kẹ́yìn oṣù kejì. Àdúpẹ́ àánú yín tó gbé wa ró, àánú yín tó mú wa wà láàyè, tó mú wa wà láyé tí ò dára. A fi ògo fún orúkọ mímọ́ yín o. Ọ̀rọ̀ náà tá ò gbọ́ lẹ́nu kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ èní ọjọ́ ajé ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kejì. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé a pè é láti mọ oore, a pè é láti mọ oore. A mú àkọ́sórí wa nínú ìwé Sámúẹ́lì kejì orí ìkeje ẹsẹ̀ ìkejìdínlógún. Sámúẹ́lì kejì orí ìkeje ẹsẹ̀ ìkejìdínlógún. Dáfídì ọba sì wọlé lọ, ó sì dúró níwájú Olúwa, ó sì wí pé, Olúwa Ọlọ́run, ta ni èmi àti kí ni ìdílé mi tí ìwọ fi mú mi di ìsinsìnyí? Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Lúùkù orí ìkíní ẹsẹ̀ ìkẹrìndínláàádọ́ta títí dé ẹsẹ̀ ìkarùndínlọ́gọ́ta. Ìwé Lúùkù orí ìkíní ẹsẹ̀ ìkẹrìndínláàádọ́ta títí dé ẹsẹ̀ ìkarùndínlọ́gọ́ta. Màríà sì dáhùn, ó ní, ọkàn mi yin Olúwa lógo, ẹ̀mí mi sì yọ̀ sí Olúwa olùgbàlà mi, nítorí ó síjú wo ìwà ìrẹ̀lẹ̀ ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀. Sáà wò ó, láti ìsinsìnyí lọ gbogbo ìran ènìyàn ni yóò máa pè mí ní ẹni alábùkún fún, nítorí ẹni tí ó lágbára ti ṣe ohun tí ó tóbi fún mi. Mímọ́ sì ni orúkọ rẹ̀, àánú rẹ̀ sì ń bẹ fún àwọn tí ó bẹ̀rù rẹ̀ láti ìran dé ìran. Ó ti fi agbára hàn ní apá rẹ̀, ó ti tú àwọn onírera ká ní ìrònú ọkàn wọn. Ó ti mú àwọn alágbára kúrò lórí ìtẹ́ wọn, ó sì gbé àwọn tálákà lékè. Ó sì fi ohun tí ó dára kún àwọn tí ebi ń pa. Ó sì rán àwọn ọlọ́rọ̀ padà ní ọwọ́ òfo. Ó ran Ísírẹ́lì ọmọ ọ̀dọ̀ rẹ̀ lọ́wọ́ ní ìrántí àánú rẹ̀, bí ó sì ti sọ fún àwọn bàbá wa, fún Ábúráhámù àti fún irú ọmọ rẹ̀ láéláé. Wáyé tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àìkú. Ohun kan tí mo rí nínú ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ní ìgbéraga. Ní kété tí Ọlọ́run bá pè wọ́n, tí ó sì fún wọn ní àwọn ẹ̀bùn fún ìpè náà, wọn yóò sì bẹ̀rẹ̀ sí ní pe ara wọn pé wọ́n jẹ́ pàtàkì. Bẹ́ẹ̀ kọ́ ni ọ̀rọ̀ rí o. Ẹ̀wẹ̀, nítorí ìwé Kọ́ríńtì kìíní orí ìkíní ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n sọ pé Ọlọ́run pe àwọn àìlera, wèrè àti àwọn tí kò sí. Nígbà tí Ọlọ́run bá pè ọ́ fún iṣẹ́ kan, o gbọ́dọ̀ fi ẹ̀mí ìmoore hàn sí gidigidi fún àǹfààní ìpè àti fún gbogbo àṣeyọrí kọ̀ọ̀kan tí o bá ṣe ní inú ìpè rẹ, nítorí láìsí òun o kò lè ṣe ohunkóhun o. Ìwé Jòhánù orí ìkàndógún ẹsẹ̀ ìkarùn-ún sọ bẹ́ẹ̀. Bí mo ṣe sọ tẹ́lẹ̀ ṣáájú, mo ti ṣe àkíyèsí àwọn tí a pè ṣáájú mi tí wọ́n sì ṣe àṣeyọrí nínú ìpè wọn. Ọ̀kan nínú wọn ni Paul àpọ́stélì. Ó jẹ́ ẹni tí ó kàwé bíi tèmi. Kí Ọlọ́run tó pè, mo ṣe àkíyèsí pé Paul máa ń fi ìmoore hàn sí Ọlọ́run nígbà gbogbo. Ó kọ nínú ìwé Tẹsalóníkà kìíní orí ìkarùn-ún ẹsẹ̀ ìkarùndínlógún. Ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo, nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run nínú Jésù Kristi fún yín. Nínú bíbélì kíkà wa tòní, a rí bí Màríà ṣe fi ìmoore hàn torí a yàn án láti bí Jésù Kristi olùgbàlà aráyé. Ó sì ṣe àṣeyè nípa ìpè rẹ̀. Tí o bá fẹ́ ṣe àṣeyọrí nínú ìpè rẹ, o gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní fi ìmoore hàn sí Ọlọ́run nígbà gbogbo. Bí mi ò mọ̀ nípa tìrẹ o, ṣùgbọ́n bí o bá lè gbàgbé bí Ọlọ́run ti ṣe dára sí ọ, Ọlọ́run dára sí mi o. A ṣẹ̀ṣẹ̀ parí ìsìn ní ilẹ̀ òkèèrè kan ní ọjọ́ kan. Ọlọ́run sì rìn gan gidi nínú iṣẹ́ ìsìn náà. Ọ̀pọ̀ ọkàn ní àgbàlá àti onírúurú iṣẹ́ ìyanu ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ náà. Ní ọ̀nà padà sí ilé ìtura, mò ń jíròrò pẹ̀lú àwọn tó wà pẹ̀lú mi nínú ọkọ̀ àwọn ohun ńláǹlà tí Ọlọ́run ṣe níbi ìsìn náà. Nígbà tí a dé, ẹni tí ó jókòó ní iwájú ọkọ̀ ṣílẹ̀kùn láti sọ̀kalẹ̀ bọ́ sílẹ̀. Bí ó sì ti ṣílẹ̀kùn, ilẹ̀kùn náà mú ìka mi o. Títí di òní, mi ò mọ bí ìka mi ṣe dé
ibi ilẹ̀kùn. Mo kérora jáde, gbogbo ènìyàn sì rọ̀gbà yí mi ká. Wọ́n sọ pé ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Bí mo ṣe ń lọ sókè, mo bi Ọlọ́run léèrè, Olúwa, kí ló dé tí o fi jẹ́ kí èyí ṣẹlẹ̀ sí mi? Ó ní, nígbà tí ò ń sọ̀rọ̀ nípa àwọn ńláǹlà tí mo ṣe nínú ìsìn náà, ó kò tilẹ̀ yí padà sí mi láti sọ pé Olúwa o ṣé. Mo rí àṣìṣe mi, mo sì tọrọ àforíjì, mo sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ní ìgbà tí màá fi dé inú yàrá mi, ìrora ìka tó ń dùn mí náà pòórá pátápátá. Ọlọ́run ń wò láti rí bóyá ìwọ yóò mọ̀re tàbí bẹ́ẹ̀ kọ́. Yóò kìlọ̀ fún ọ. Bí o bá ya aláìmoore ní ẹ̀kíní àti ẹ̀kejì, tí o bá kọ̀ láti gbọ́ àwọn ìkìlọ̀ rẹ̀, yóò fa ọwọ́ àtìlẹ́yìn rẹ̀ sẹ́yìn. Ìyẹn yóò sì léwu gidigidi. Kókó ìṣe: bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ohun tí ó ṣe fún ọ, pàápàá nínú ìpè rẹ. Bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe fún ọ, pàápàá nínú ìpè tí ó pè ọ́. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní bọ́mọ bá dúpẹ́ oore àná yóò gbà míì sí? Ọlọ́run yóò fún wa ní ẹ̀mí ìdúpẹ́. Olúwabùkọ́lá Ayákó ní orúkọ mi. Nígbà tí a ó pàdé lọ́la, ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.